Hi guys, hi, welcome to Asha like dressing tiwa leni báyìí. Àwa náà ṣe face painting like Ayaba actually did her own face painting. Àwa náà ní ká copycat ká copy káwa náà ṣe face painting. Oga SMC fans báwo lẹ ṣe rí lè sí? So wà okay. A ní ká fọ jumpsuit tá kó sí yẹn ni. Ẹ ṣá máa wá ká lórí wáyà. Kẹ má dé jẹ́ kí atẹ́gùn àti àgbàrá kó má ká lọ lórí wáyà torí tó bá ká lọ mọ nọ́mbà gbogbo ilé gbogbo yín ẹ má wá jí ká o. Báwo dẹ̀ wá ní. Hi guys, welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on notification bell so you can get notified whenever I drop a new video so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni à ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you so much guys for joining me once again. Thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you. Don't forget to follow my other channel, History with Arewa, and also for any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much guys for joining me. Thank you for your love. Don't forget to click that subscribe button. Anyway guys, let's move on today's episode of SMC with Arewa. Oga o ǹlẹ́ o kéré o kọ́mọdé kó gbọ́ kó sọ fún toko. Bàbá Ìjẹ̀ṣà má dẹ̀ ti rẹ́wọ̀n èké o àfi bá a ṣe rí gbọ́. Before I jump into that Bàbá Ìjẹ̀ṣà story. Wow! Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò tí ì yí padà o. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Tima House of Gold and Tima Styles. Àwa náà ni o. A wà lórí Instagram at Tima Styles. A wà lórí TikTok at Tima01. Ẹ patronize wa. Ṣé gold lẹ fẹ́ ni? Ṣé àbáyà lẹ fẹ́ ni? Báwo lẹ fẹ́ sí? Ó pọ̀ nlẹ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Ẹ follow wa, ẹ like page wa, ẹ refer customers wa. Àwa ńlé, a máa take care yín bẹ́ ṣe fẹ́. Bye o, from 22nd of this month September the 23rd of October a máa parí promo wa. A ní promo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí gold wa. Ẹ máa jàǹfààní ẹ̀ lórí àwọn aṣọ wa. Tẹ́ bá rẹyọ kan ìkejì ẹ̀ half price lẹ máa san. Ẹ pè wá ilé ìdúró dé mo ń retí. Gbọ́ lẹ́nu Telma House of Gold. Don't forget to reach them on their number +1 34 727 920 78. Again, +1 347 27 920 78. Again, +1 34 72 79 2078. That is the number of Telma Gold. They deliver worldwide. Worldwide ni wọ́n deliver. Ẹ pè wọ́n, ẹ bá wọn sọ lórí WhatsApp, kẹ́ send down designs tẹ́ bá fẹ́ fún wọn. Let's move on. Before I jump into that Bàbá Ìjẹ̀ṣà. Oga o kéré o. Decode this. SMC fans said decode here. Remember that my personal person in that planet location, geographical location 9+2252.50. I'm sure you know the person. Then the wife of that person is marrying plenty wife, even though that person refuses to, acknowledge it publicly. Even though there are some shameless ones that are announcing themselves káàkiri. But the problem is the wife, knowing fully well that she's not the only one, but they say she's fighting to be the only one on the spotlight. Or her people then are fighting, the mother, the sisters, the friends, even the people that she does not even know are fighting the other side chick and girlfriend and the other co-wives that none of them should be on the spotlight about except only her. Prophetess Alálẹ̀ ṣé prophetess Gucci ló ń gúnyán fún yín tó ní tọbẹ̀ òṣòro ṣá. Èmi ò mọ̀ o, ẹ jẹ́ ká tẹ̀síwájú o. Mi ò tí fẹ́ jump sínú amẹ̀bọ yẹn
bí a later a máa complete yẹn ṣóye yín mò ń bọ̀ mi ò dé. Baba Ijesha, a forensic report presented by a witness at Olabisi Ajayi Korede on Tuesday to Special Offences Court in Ikeja has revealed that Baba, the Yoruba actor James Olanrewaju Omiyinka, popularly known as Baba Ijesha, inserted a car key into the punani of a minor. This Olabisi Ajayi, who is a child forensic interview expert, narrated how the suspect allegedly groomed and defiled a minor. Laid in evidence by Mrs. Olayinka Adeyemi, Lagos State Director of Public Prosecution DPP, Ajayi Korede Kayode said that the alleged victim was relaxed, cooperative, and would recall event when she was being interviewed. The clinical presentation of child abuse was quite evident. The perpetrator engaged the child in a bad activity when she was 7 years old on 2 occasions. One on the 19th of April 2021, he allegedly harassed her, touching her body. He told her, I touched you some years back. You are so grown, so developed now. Do you have a boyfriend? We have some unfinished business. These are the clinical presentations of a child abuse. These are the dynamics of a child abuse and the modus operandi of perpetrators in calculations of secrecy, intimidation, threat, or coercion, she said. He asked the child if he should remove his banana, and they asked her to sit on his lap. He told her not to tell anybody. The perpetrator also inserted his car key into the punani and asked her not to tell anybody. Olabisi Ajayi Kayode added. Justice Oluwatoyin adjourned the trial to October 20th and 21st for further hearing. Abẹ́ẹ̀rí nǹkan báyìí. Wọ́n ní Baba Ijesha. Wọ́n ní ó mú káàkì onírin ìwé káàkì náà irin náà fi ń ṣe kò ń ṣe rọ́bà ó wá ṣe kí ni ó wá ti bọ inú ìwò punani ọmọ lọ́mọ ǹjẹ́ ìyí possible ṣàkíyàn mú kọ́kọ́rọ́ onírin kíyàn dẹ̀ wá ti bọ abẹ́ ọmọ náà bá dẹ̀ ké bọ́ta kò wá pariwo torí èmi tí ń jágbàlagbà ń bá kí kọ́kọ́rọ́ bọ̀ nù something mi ṣé ó possible kíyàn dẹ̀ èmi ò mọ̀ nǹkan tá a rí kà ní ká máa wéètì bí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí mo sọ síwájú lórí ọ̀rọ̀ Baba Ijesha pé ó dìjọ́ tí Baba Ijesha bá lanu ẹ̀ sọ̀rọ̀ tiẹ̀ lẹ́nu ara tiẹ̀ ni àwa ṣẹ̀wá mọ bá a ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò ṣẹ́ni gbogbo eléyìí tá a ṣì ń gbọ́ from one side of a princess ni àti gbọ́ from the perpetrator gangan àbí the alleged perpetrator dẹ̀ ní ká dẹ̀ sọ ní àárín yẹn ẹ jẹ́ ká tẹ̀síwájú o. ẹni pé bóyá mo ṣe pàṣíà ayaba Ashley àwọn náà bẹ̀rẹ̀ sí ní update àwọn ìmúra wọn fún ọlọ́jọ́ yìí kó má dà pé bí a mo show tí olórí Naomi mi ò rántí títí wọn so first outfit wọn ni eléyìí o second outfit ni ìyí o the third one ni eléyìí o so kó má dà pé bóyá ó yẹ yín àwọn náà gbé síta pé ààrẹ bàbá ló ṣe máa ṣe kíní wọn náà wo dressing adúbára àbí báwọn náà ṣe ń sọ this lady is a very beautiful lady ẹ gbàgbé very beautiful gidi gan ni black and shine black wọn ìṣe ló máa ń kọ náà bẹ̀nàbẹ̀nà ìṣe ló ń kọ náà báyìí beautiful and very very highly fashionable she's very fashionable wọ́n dẹ̀ mọ ìmúra mú tó dẹ̀ máa ń fit wọn rẹ́gí ni ìyẹn ayaba Ashley lè ń rí yẹn. Adijọ́ olórí Naomi o àti ayaba Ashley lójú ijó gẹ́gẹ́gẹ́gẹ́ ó ga this is olórí Naomi dancing time olórí Naomi àti ayaba Ashley ó di pé kí wọ́n jó àfìgbà tí ó ṣe wá di gbọ́nmi sí omi ò tó lórí stage o torí àwọn èèyàn wá ní wípé àwọn tó tẹ̀lé olórí Naomi wà wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ti olórí Ashley kúrò ní ibẹ̀ yẹn wọ́n fẹ́ fi ojú gbé e ṣubú wọ́n ṣàfi ojú tì í lọ wọ́n fara tì í wọ́n fi gbogbo ẹ̀ tì í àtàwọn ọmọ mi wá ní Àkúrẹ́ lọ́hùn wọ́n fi gbogbo ara tì í àtàwọn ẹmẹ̀wà wọn tí wọ́n jọ wá wọ́n fojú gbé lọ wọ́n fọ́n ṣàfora tì í
that is even Lumini Lumi ẹ wojú burúkú gan tí Lumi gan fi wo Ayaba Ashley ṣé wọ́n pé Lumini dẹ̀kẹ̀rẹ̀ àwọn olórí Naomi ni wọ́n tẹ̀lé wá sí pàtí gẹ́gẹ́ bí fashion designer olórí Naomi àbẹ́ẹ̀rí nǹkan báyìí kí wàá la máa ti wá sọ̀rọ̀ yìí sí ni o. But I think the olórí is not ready to share the spotlight with any Ayabas or any other olórí. Maybe she does not mind. Maybe her own supporters decided that she will be the only one to be shopping the spotlight. Other Ayabas might be quiet since all this time around. But now they are coming up that ọ̀gbẹ́ni ìwọ nìkan kọ́ ló fẹ́ gbogbo wa lọ́jọ́ fẹ́. Àbí báwo la ṣe àbí kí lẹ́yìn rí sí ọ̀rọ̀ yìí báyìí o. Èmi ò ti fẹ́ sọ̀rọ̀ jù gbà yín náà máa bẹ̀rẹ̀ sí ní máa Arẹwà you are this you are that kìíní kan igba o Arẹwà o. Anyway, let me go into our normal disclaimer. Ṣó yẹ yín bẹ́ẹ̀ mò ń bọ̀. Are you suffering from infection? Maybe toilet infection or sexual infection or any type of infection to the ladies. Ẹ mọ àwọn infection táwọn obìnrin ta máa ń ní. Obìnrin mi wà tó jẹ́ pé tó bá ti lè jáde àbí kọ̀ lọ tọ̀ síbi tí ò yẹ kó tọ̀ sí àbó chair toilet pẹ̀lẹ́yàn ó ṣáà máa ní infection. Àwọn tó wà sensitive. Are you battling for many infection? If you are, ẹ tètè pé +234 70 63 55 95 91 àbí kẹ́ ẹ pè mí lórí WhatsApp kí n send the number wọn sí yín kẹ́ ẹ wá lọ ra confam àgbo ni o. Ṣé rí eléyìí tested and trusted wàláì mo lò kò ń ṣe tèrè ó máa fọ gbogbo inú yẹn ni ṣùgbọ́n kan ló wà bẹ́ẹ̀ pé tó bá mọ̀ pé o ti ready láti gbóyún eléyìí tó o bá mú tó o bá lọ súnmọ́ ọkùnrin pẹ́rẹ́ sorry lórúkọ yín o ṣùgbọ́n ó máa fọ gbogbo ìdọ̀tí tó wà lára ìwọ tó bá jẹ́ obìnrin ó máa fọ gbogbo ẹ̀ délẹ̀ ní tó jẹ́ wípé kò sí nǹkan kan tó ń jẹ́ infection nínú ọ̀rọ̀ ayé ẹ mọ́. If you are suffering from infection, yeast infection, it could be, you know, we women we assess, especially the sensitive one, any small thing ó ti di infection or on anything tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ obìnrin or abẹ́ obìnrin or body pH balance obìnrin wàláì owó péré ló ń ta o owó kékeré ni o. Tested and trusted ni ẹ kú ti mọ̀ pé mi ò ní gbé nǹkan tí ò bá ṣe kíní wá sórí ètò ń bí báyìí +234 70 63 55 95 91 wọn ò kú ní pé àwọn fẹ́ sanwó ìpolówó. Honestly, she did not ask me for advertisement ṣùgbọ́n mo rà á mo lò ó mo tún ní káwọn èèyàn bíi mẹ́ta gan tún rà á wọ́n lò wọ́n confam mo tún ní àwa ẹ má jẹ́ kí ó jẹ́ pé àwọn èèyàn pé ló máa jàǹfààní ẹ jẹ́ kí n gbé síta káwọn èèyàn ẹ kú mọ̀ pé mo láìkè yín fáǹsì mi kẹ́yìn náà jàǹfààní ẹ̀ tá a bá rí nǹkan tó dáa ẹ jẹ́ sọ pé ó dáa ká má ṣe kíni ká má bò mọ́ra kó má jẹ́ páwa nìkan la máa jàǹfààní ó yẹ kí gbogbo wa jàǹfààní yẹn together. Ẹ pè sí wọn o àbí kẹ́ pè mí máa fún yín ní nọ́mbà wọn very cheap confam dẹ̀ ni pé ẹ lò kó ṣiṣẹ́ wàláhì irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. tó ti ó dẹ̀ dá 2025 tá a sọ pé Nàìjíríà máa bẹ̀ sí peace kó tó peace bí Buhari ṣe máa ṣèjọba ẹ lọ nìyẹn. àti sọ tẹ́lẹ̀ pé a sọ débẹ̀ pé agbẹ́rù pé Ọlọ́run sọ pé kóun tó gbé ẹni tó fẹ́ lù nìyẹn jáde pé Nàìjíríà oníkàkọ́ a máa sunkún tó wọn bá sunkún dáadáa pé òun ò ní gbé jáde. a ti kọ́ bí ìjọba Buhari náà máa ṣe rí nìyẹn. Buhari tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà nígbà táwa ń sọ náà gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fi hàn wá ó tún lọ bá àwọn àfáà ó tún béèrè àwọn àfáà tó ń jáfa gidi wọ́n tún sọ fún pé bí ìjọba ẹ̀ ṣe fẹ́ rí nìyẹn òun ti mọ àwọn àfáà tún ti sọ fún lẹ́yìn bàtà à ń sọ tó wọn tún lọ bèrè lọ́wọ́ àwọn àfáà tí wọ́n tún ṣàdúrà tó ń jẹ́ àfáà gidi kì í ṣe àfáà olè o pé bí ìjọba a ti sọ fún gbogbo onígbàgbọ́ wa àti mùsùlùmí àti kírísítẹ́nì àti gbogbo wa ká gbàdúrà ẹni tó bá gbàdúrà orí ọ̀fẹ́ la fẹ́ rí jẹ kí mo sọ fún yín a ti sọ fún yín pé Ọlọ́run yan Buhari láti wá gbádùn ẹ̀mí ẹ̀ ṣèbí ńgbà tọ́mọ ẹ̀ ṣe máléèjì ní Kánò ẹni bó ṣe ń rọ̀jò ẹ̀ mo yẹ plane private jet tó gbé níbẹ̀ ṣé kò wá gbádùn ẹ̀mí ẹ̀ ṣé kò ẹ̀jọ́ ẹ̀ ṣé ọmọ ẹ̀jọ́ ẹ̀ ẹ̀rí bí dollars àti náírà ṣe ń rí níbẹ̀ ẹ̀rí gbogbo àwọn èèyàn ńláńlá tó lọ bẹ̀ tó ń fẹ̀yìntì tó ń jọrọ ọmọ Ọlọ́run ní kó wá gbádùn rẹ̀ Ọlọ́run tẹ́ ní nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń para wọn ní òjíṣẹ́ Ọlọ́run àfáà ni wọn kiri kan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń bú Buhari àtàwọn tó ń bú Buhari
Buhari kì í ṣe Buhari ló ṣèjọba, Ọlọ́run ló ní àkóso. Ọlọ́run ló ṣe kíni ló ní àkóso. Ọlọ́run ló nǹkan tọ́lọ́run fi jù wá lọ nìyẹn. Tí Ọlọ́run bá gbé ẹ nígbà tí wọ́n ní àwọn ọmọ ẹsẹ̀ pé àwọn fẹ́ ọba, pé àwọn ọ̀fẹ́ wòlíì kó darí wọn mọ́. Inú Sámúẹ́lì bàjẹ́. Ọlọ́run wá ní kó yan ọba fún wọn fún àwọn ọmọ Ísírẹ́lì. Pé kàn kó sọ fún wọn pé ọba tóun fẹ́ máa yàn fún wọn lórí yìí o. Pé á fìyà jẹ wọn, á gba ìyàwó wọn, á nà wọn, á ṣe gbogbo ẹ̀wọ̀n ló tán Ọlọ́run. Ó dẹ̀ yàn fún wọn. Ẹ ló wo Bíbélì àti Kùránì. Gbogbo àwọn ọba ló ń ṣàkóso tẹ́lẹ̀ kó tó bọ́ sí ìjọba. Ẹ máa rí pé àwọn ọba tó ń ṣàkóso, ẹ rí pé àwọn tí ìgbà wọn dá kò lè ju bí méjì. Àwọn tó ń mìnira nílùú ló pọ̀ jù ẹ lọ́ka ní Bíbélì àti Kùránì. Àwọn tó ń ṣàkóso tó múnira tá a fi jọba ń gbà gbogbo wọn yẹn. Ìbá tó fíù ní ẹ̀ bí kò ju bí méjì. Ẹni tí ìjọba ẹ̀ wá dá ní Samuel tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. So there is this video of Kabiyesi Onirisha going about on social media where the musician was even singing praises at Kabiyesi, this new olórí o, òun like o. The video has been going about on social media, and then I decided to come and do a disclaimer on it. That is not Ooni of Ife's wife. That is his younger sister. That is his younger sister, Folusho. That is his stepsister. She is his family. That is his younger sister. That is the Ooni of Ife younger sister, not Olori. So disclaim from it o, kò kí ń ṣe ìyàwó Kábíyèsí, junior sister wọn ni, àbúrò wọn ni, step sister wọn ni ẹni náà, Fúnṣọ́ sister. So it is not his new Olori. Disclaimer o.